Do here, what better than it will do here for the do work with the Rishi. Wababa, Wabuta, Wabu, that day with the dog again. Wabuka, I really not do what do. Let the know what in my bill. I will say, you want my bow here, why no worry about what we show. Susanna Mo say a booking out. Say the boy booking out. Like you do what a booking out. Each other Sunday a booking out. Yannick, my day when I say, anyone in the row, why you sent to Tava, I will show. I will say, what Gado Toledo, the Guardian who goes on a yasmo. Inira Kibogo Mo, Kibogo no one. No Yawa Sadoboa, who said the name, no really Mao, who say, a dead bay, Eya Mose, or one mouth there, my way say, you bo worry, Bema, Egafo, Laho, to a one woman for, to your bonima. In my word, and there, get money, ma. Mazedo, my way, and I more Kevin Azo, in my own, Monobanedo, or you who give you the webo, near do, near Amway, you will be your do bo, the ever home if you do, Salabane Lama. No, I shall be that do your fair. My way home where we will be, or give a biaka, Nirote do, Nibuoya in you bo. No cow, swim, oh, mammy. No pun 7 or cooking on ye. Lao wo, ye wo, Gualoma and Vionia. No, in Becca making a be. Muku give her. Aware, is a sassy, not like Gaia. So what song I said to him, if Becca didn't know, be a water. Saloboy Lao, Rava, give out. Yan dege be na ya gba ore owi we na he mbe ka iluwe eyun no sun buyan ni ara luwe kene eyan bibi epo na kan iyo bo ni ma wa o ne owi we mi ogo wa no me keda ma ni ma alawo da ma gbo lo sa bo era ma Jesi ma gbe o ni Jesu Kristi no nya ma ise wa gbise yo edo ise Any imagine na ọgbọ́n no mama ewe de no ri wa no ge eni edo na ye aisun eni edo na ye aisun ai eni edo eni edo na ye aisun ai Oguga, I bove yosa, Mado, I bove yosa, I tell legbe, I tell legbe, I tell Liboma, do her, I know, I to Oghe. In the end of my cow, I'm a viola Diana, I am a bow, hello, here, not in here, I know. Today we are dealing with Edo names that start with I is a negativity. I don't do so. Are lessons to be learned. The lessons, moral lessons to be learned by names that start with I. Do not. Some of them are parables. Some of them are adages, but they have some moral lessons. Everything now, it turns out well. So, in our way, Babuka o atubo igbo egege no egege no ona eni do iha ge o kabogba okuto kunda eni nagbene na wa bun o akabogba okuto bo ke wegbe eni edo iha na ye aib swen Wegman, Eniedo eha na ye aib swen. Aibo de. Aibo de. Aibi susun. Eniedo eha na ye aib swen. Imata so de.
I be working. No, you can wait here. Yo, I I be susu. Wait, you don't care. Yo, we don't know. Yeah, yo, I be what? Yo, complete the name. I is the don't name. AIB and the rest. Yeah. I ban one. I ban one. Oh. I bode. Oh, Enyado. Oh, Enyado. I hano. Okay, oh, go yo. Okay, oh. Okay, oh, go ye ba. Hey, go ye ha. Yeah. I back I be going ha going na going sa going go I be gele I be ne do ha ha kan no we gbe ha o aga go wo wa ga o yi me eh I back by I be ani egbi I back by odowo nupo geva I ba le gbe I bi ali egbi I ba le gbe nupo geha I bu edefi I bi u edi efi I bu edefi ni mẹgbẹ ní kí o wàgìbágọ wà lọ yẹ oyè mọ wàgẹ o kọńtàntà àbúsáwà àìbàgbẹ ọgbẹ àbàgbẹ ọmọdúnrún o àìbàn ẹgbẹ ẹni nà rí wa àìbàn ẹgbẹ ok wé gbọ ni àbúsáwà àìsọ sáà máa ń gbọ́ ni àìsọ sàárè àìbí rẹ̀ wá máa ń gbọ́ ni àìbàlẹ̀ gbé ògbẹ́ ìjọ̀nà àìbàlẹ̀ gbé yẹ máa gbọ̀n àbùsọ̀mọ̀ gbẹ́ ṣé òdìgbò àìbú ẹ̀dẹ́ fè ọ̀gbẹ́ o àìbú ẹ̀dẹ́ fè ṣé òdìgbò ọ̀gbẹ́ àìbíbi odú dẹ́ òwà ẹ̀wọ́n tà lọ́wọ́ àìbíbi odú òwà ọ̀gbẹ́ o. Àìbí òkun ńlá àwọn sáré wà fún àìbí òkun ńlá ẹsẹ òsìgbò ọwá gbé ha rí ọ̀nà ayédè wáyé ìyá ìbá nípa wá yìnyín ó yíyan ní kẹ́ máa yìnyín yíyan ẹ̀fà ló ní yíyan ẹ̀fà yà ọ̀pọ̀bọ̀ ní ẹ̀fà ò ẹ̀mọ́ta ẹni ẹ̀dọ́ wàdí pí abọ́lóge yọ àìbú ẹ̀dẹ́fẹ̀ àìbálẹ̀ gbé àìbàgbẹ àwọn tọ̀nà ìhà rẹ̀ náà kí o ìhà ènìyàn wẹ́gbẹ́n ènìyàn dó ìhà na ye àìdí sùn ẹ̀ àìdí na yà sùn ẹ̀ ènìyàn dó ìhà ọ̀rẹ́ na ye àìdí sùn ẹ̀ àìdí àìdógagbọn àìdèmí kún ẹ àìdè ní ẹdọnà ìhà kẹkà àìdè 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 náà wọmi ẹ ìjọba náà. Àìdè gbọ́ wọn èrè wa náà àìdè ènì ẹ̀dọ́ ìhà nàyè àìdè sùn ẹ̀ gẹ́gẹ́ àìdè
adio IED. Huh? I Dave knocking. I Dave me kwan. Oh, you don't know IED. Okay, oh, go your wo. Huh? Huh? Go your va. IED. Go your ha. Uko bakwa. Gege o. IED. Go your na. Hey. Huh? Any I don't know. Oh, IED. Go your son. Huh? Abamia. Okay, oh, go your wo. Huh? Go your ba. Go your ha. Oh, go your na. Huh? Go your son. Go. Go. Oh, go your na. You do ya mi ami do. Oh, oya me mo la dia na. Oya ni my mi ami do na ye I this one. So Adiba ni. So IED. Na me gbe la dia. Na ri yobo yo ene. Okay o. Aide nyame. Okove. IED yi ani evi aide nyame. Oko. Wanta. Lupo geba. I don't hear go my voice. I do he free any. I don't hear go my voice. How look again. I don't oba amata awa. I do ye ani obia. I don't oba. Even by us. You want. Oh, go get them here. You boy, na you. I damn egbe. I damn egbe. IEDRVN egbe. I damn egbe. Eniedo. Hey. I won't get the bank. I know. Abusawa. I do. I dey you nu agbon I dey you nu agbon okay ọmọ gbá for no way IED another G le ba IEDA okay kí náà fi o àbùsọ̀wọ̀n IEDA I dey you kìlógbọ̀n you nu agbon báyìí I dey you nu agbon ògbẹ́ òyà ẹ̀wọ̀ nípò kébà àìdàgbọ̀n rí ọba àìdàgbọ̀n rí ọba ọmọ wàhálà àṣàgbọ̀n rí ọba mẹ́rin yìí o àìdàgbọ̀n rí ọba ok àlẹ́ ẹnu ẹ̀nà fún wa ìfáàní ògbẹ́ ṣàgìlúwà ọ̀kìyẹn wà abùsọ̀wọ̀n àbẹ́yẹ náà rẹ̀ kìyẹn wà ní ẹni kẹ́rìwó òkú mi ní ẹni kẹ́rìwó. Oh, you man you oh, yeah, man. Abanya eva, abusama pawe here, ya, Popa Abusama. Oh. You don't know what I would do. I didn't yame. I didn't yame. I don't hear go my voice. I don't yamba awa. I don't be. Oh. Obi do ni do no baagi mami ami ni do oh agwalo na wegbe eni do ke na ye ai gbu swen ai gbu aya swen eni do no na ye I swen swen eni do bu
egege o wagme eni do ehan na ye aigbe so ye aigbe he aigbo biosa oko ijo gidi don aigbo biosa ye ho aigbe won ta aigbo kako eri ona aigbo kako gbe he aigbe biosa aigbo de eri ona aigbo de o aigbe gbe gba gbe gbu aigbo kame niedo egege o ehan abun niedo na je aigbe so obun yo wa no aigbo ko aigbo kame aigbo kebi agbedo yo wa no agbe mata awa oko aigbe mata yo wa ge no mi o ni ni he eri do ha na ye aigbe so oko gbọ́n wo jáde rẹ̀ òkè o góyè owó iye òkó ní ọmọ ayé ẹ̀dẹ̀gbọ́n àìgbò kan èrè wà náà àìgbẹ̀dẹ̀ èrè wà náà àìgbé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  àìgbéròwọ̀n èrè wà náà àìgbéyọ̀wọ̀n èrè wà náà. Aigbo agbagbagbagbagba aigbo agbe agbedo awa eni do no o oke ogoye owo oke ogoye va oke ogoye ha oke ogoye na agbetu goyi se eni do han na ye aigbegbegbegbegbegbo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 
going, going. Hey, going, go. What's in mouse on there? Say that one, oh, you quick bar. Okay. He, me wa viola dia. Wa go. Me wa viola dia. No boom. Hey no. Aigboge. It's on where Aigboje. Ekawe Aigboje. Cool. Aigboge. Aigbi ogi Aigboge. Nupogeva. Aigbedion. Aigbi edi oni. Aigbedion. Alege. Nupogeha. Aigboka man. Only man should say Aigboka. Amantafu Aigboka man. Yeah. Aigbi o
He are every any. I book him. Want to begin. I be roem. Uko. Any other no. Amen. Yeah, I be roem. Yeah. I be rio any. I be roem. Yeah, I be roem. Want to. No, really like. Uko. Àìgbẹ́ èèyàn ooo ẹni ẹ̀dọ̀ ẹ̀wọ̀n ta ẹ̀yọ wà náà àìgbẹ́ èèyàn àìgbí èèyàn ìhànì àìgbẹ́ èèyàn ha ẹni ẹ̀rí máa ń wà nẹ̀bẹ̀ bó wù ẹ́ nìkì ẹ̀rí máa dèdè ooo ẹ̀rí náà yẹ wẹ̀wù àìgbẹ́ èèyàn yóò nípò gé hàn wá àìgbẹ́ rẹ̀ ọ̀vàn yí ẹ̀wọ̀n ta ẹ̀ wà náà. Àìgbẹ́rẹ́ ọ̀wọ̀n rí ọ̀mí àání àìgbẹ́rẹ́ ọ̀wọ̀n kó nípòkì hìàn àìgbẹ́ tí ìmíà kẹwàá ta tẹ́gẹ̀ àìgbí ètí rí àání àìgbẹ́ tí ìmíà òkú èmi ẹni ẹ̀dọ̀ èdè ọ̀wà náà. Nkpogi wa iwe àìgbọ́dọ̀ lọ ẹ̀wò ẹ̀wọ̀ntà àìgbí dí lí ẹ̀mí o àìgbọ́dọ̀ lọ ẹ̀wò àìgbọ́dọ̀ lẹ̀wò àìgbọ́dọ̀ lẹ̀wò ẹ̀wọ̀ntà àìgbọ́dọ̀ lẹ̀wò. Ẹni ẹ̀dọ̀ hàn àìdí báyìí ẹ̀sọ́ ti gbó ọ̀gá rẹ̀ o. Agbóyòsà ọ̀gbẹ́ àìgbòdòwà okay òdòwà àìgbòdòwà ọ̀gbẹ́ àìgbẹ́dò ọ̀gbẹ́ àìgbò ọ̀díọ̀n ẹ̀ẹ́dọ̀n ọ̀díọ̀n àìgbòdíọ̀n ọ̀gbẹ́ àìgbẹ̀rẹ̀ ọmọ àgbẹ̀ ọmọ ẹ̀wọ̀n ta. Àìgbèrè ọmọ ẹ̀wọ̀n ta ọ̀gbẹ́ àgbò kan ẹ̀wọ̀n tààrọ̀ àgbò kan àpòbọ́dún ẹ̀tí ẹ̀sọ́ òsìgbò ìyá o àbùsọ̀mọ́ àgbèdìyàn ìdí ọ̀nà gbẹ́ àgbẹ̀nìkàwọ̀ ẹ̀wọ̀n ta gbẹ́ àgbẹ̀ rọ̀wọ̀n òkè àgbẹ̀ rọ̀wọ̀n òkè gbẹ́ àgbẹ̀ nà. Agbena homari agbena homari agbena homari okay nípògì ẹ̀hà àìgbé òhun zẹ àìgbé òhun zẹ àìgbé òhun zẹ okay máka àbọ̀ tuntun wa àìgbé òhun zẹ okay. Oya ìwọ àbùsọ̀mọ̀ ṣàjọdúwà àìgbé mọ́mí àgbé náà wá tání ọ̀rọ̀ náà yà ká yẹn bí ẹ̀ tẹ́fù àgbé tiwọn àgbé rọ̀wà àgbọ̀ tiwọn àgbé níwà ọ̀wẹ́ nípògìfà àìgbé ẹ̀dọ́ ẹ̀wọ̀n ta nípògìfà àìgbé òdìé àìgbé òdìé. Agbódi máa ẹni mo ní yàrá o agbó òhun zẹ agbé òhun zẹ ẹ̀yán kàwé tàbọn agbó òhun zẹ ok agbé òhun zẹ sọgẹdùwà ó agbẹdọ agbẹ òdìye ok agbẹ ọba ẹ̀wọ̀n ta agbọba wà agbẹ ènógè ẹ̀wọ̀n ta. Wanta yan wa we ya o ka bo ti wa ri edo eni edo eyan ki o agbe kun ze ni ma to te wa agbe hun ze inu wa je we re o ri edo yan wa ya bo ona esozigbo ona abusowan ona sagiduwa yan wa ya bo ko bo ni ya.
Siegwa ye. Eni to do. Yo, a coquin ya fo. Yo, on n'a pas eu que. On n'a pas eu que. Wegben, eni do isen. Isen na ke ya. Wegben eni do isen. Na ye, aim soin. Aim soin. Eni do isen. Na ye, aim soin. Aim ọmọlẹ, aim ọmọlẹ. Wata. Aim ọmọlẹ. Aim àwọn bá ẹ̀wọ̀n ta. Aim àwọn bàbá ẹ̀wọ̀n ta. Aim mandasu àwa. Aim mandasu ẹ̀wọ̀n ta kẹ́ náà. Aim mandasu wọn. Aim orí wọn pàbò ẹ̀wọ̀n ta. Aim orí wọn pàbò. Aim ó sẹ́ ẹ̀yìn mi ẹ̀wọ̀n ta. Aim ó sẹ́ ẹ̀yìn mi. Aim náwó alómẹ àwa. Aim náwó alómẹ ẹ̀wọ̀n ta. Aim òyìnbó ẹ̀wọ̀n ta. Náà lẹ́yìn kan. Kòkó. Aim òkú òwúkọ àwa. Mama Sonia. Abokian o. Mama Sonia fam abokian. Eni do isen awe na gben. Eni do isen na ye aim soin. Aimi. Aimi. We na mo ba. Mo ba. Madere. Aimi aya soin. Aimi. Eni do isen agbalowo. Gẹ́gẹ́ o. Aimi. Aimi osubuse ẹ̀wọ̀n ta. Aimi osubuse òkìyàn o. Goye wo. Goye va. Goye ha. Ọ̀rẹ́ Donald ẹ̀dín gbé wàdí pẹ́ bọ̀ lóge yọ. Goye náà. Goye sẹ́. Wètò bu ẹgbọn wọ làdìá o. Tò bu ẹgbọn wọ làdìá ẹni do ìsẹ́n. Náà yé àìmú sùn. Àìmú ẹ̀wọ̀sà. Ẹ̀rí ẹ̀wà náà. Àìmú ẹ̀wọ̀sà.
I me mata bagbon mata. Goyi oke o, goyi eva, he, goyi ha, he, goyi ne, he, goyi se, he, goyi, he, goyi, God. Ona wibo. Ya man. Ini ma ero wa e yo de ba. Wa ri yo bo ni ma ba. Wa ri pe bo no ge yo re dona. Motor. Ile wa no. Inu me ge yo, ha me wa vi yo. Ha, ya wo give yo. Ba ge o. No ka o. Ami iye ai mi me ko we ai mi ani mi mi eni iye ami iye oko me on pa we wo di ana ami iye amanta mo geva ai mi omo de ki e wa ta ami omo de ki ya ata we do ya we ami ede o ga re bo we na bu makorio o pe ni wa no ati efu we ami omo de ki ai mi o mi o di vi ki ami omo de ki o ko ben gbo ge aba okay ami uwu imia he ẹjẹ wà lọ àmì ìwú ìmìà bí ẹyà gbọ́n ẹ̀gọ́ ẹ̀ wá yìí mi ìẹnì wúwí ò rí ìní rí ìhánì àìmí ẹ̀ òwú ìmìà bí òkú ẹ̀yìn ẹ̀dùn ẹ̀ wà lọ ìyí ọbẹ̀ ìwé rọ̀ àìmí ẹ̀ nà ó náà báyìí ẹ̀wọ̀n táà. Ewanta no ko ai mi ni o hi o ni a wi a ri e ai mi no ho na vai ai mi no ho na vai ai mi mami ejo wa no owe de ba o Pogise. Aimie no. Okay. Aimie okun we ibie. Ha! Aimie okun we ibie. E wanta. Give na agbon he. Okay. Ai. Okay. Ai mi ni oki uni vi ivi aimie okun ve ivi mami eniedo oh ami okun vi nupoge ha aimie re oviye ewanta ai mi ri ovi ji ai mi re oviye dogegbe ai mi re oviye ke hani emi ya uge ni yo oga aga ebe money ke won se o eso zugbo ai mi no ho ogbe ha ewanta I mean, who now I mean, Amata, a sensible, obey. I mean, there, obey. Oh, cool. I mean, or say, obey. Oh, come, a sensible. I mean, oh, my be come. Amata, I mean, oh, my be come. You don't want to. I mean, on the year before. I saw the boat near Bonno. Oh, ma! You do. Mamma so near farm. Agbejon, okay. Agbejon, my bid I been Macawe, I've been about. If I knew not to Agbejon. Okay. Abusama.
I'm my wosa, obey. I'm your coon, obey. I'm no who, obey. I'm no ye wosa, obey. I must say no ye. I must say no ye. I'm not so long year. Man, Kakabon to Teva, Macabon, Osagirua. I'm mobile, I want I'm Mosa. I'm me Baba. Osagirua. Oh, why me Baba? I'm mobile, I'm Mosa, I'm me Baba. Man, I hear the way I had any cow. Osagirua. We are able to yo ya wa ya ni obonu wa woni wo wa ya yo sosa ese ozugbo abuso sagiduwa wa ma wa yo se amage do ohun wa ni wa nro wa ari hin wa re ba wa wese wa ndo bi yo boyo ni mama we ta se wa we mama yo wa ja be wa o eni edo na ga miamia ebi na ya ka oven yubo no hinoma oya gbe na gba okoto na wa mo bi no ye eni edo ami no ho na wa ami osebu se agbe defe agbe reme bedio ebi ni aya ka o ka bokoko ba kon wa ya fe don re etemen magba wo no fa gudu wa abuso wa aire bai mama so ni afan babu kia eso zigbo aire bai so esa guduwa aire bai yan ka igbo mai mia o magba sun we na broda magba se wona no ka we omo o se Suzanne omo o se mai wa se o èèyàn sí ọtún mú pàbí adé àmà gbà sùn sí ìmọ̀ ibi ihe wọ̀n richard osunde mà ihe mẹ̀wọ̀n sí wà bẹ́ wà ó wà á mà sábà wọ wà lùwà ẹ̀dọ́ nínú wà ẹni wọ́n èèyàn ká rí wàmbá wà wẹ́sẹ̀ wà náà rè ẹ̀yìn ẹ̀yìn ha fi yẹ gbẹ̀bọ̀ n'oge yọ ọ̀rẹ́ dòdò rẹ̀ tiẹ̀ gbẹ̀bọ̀ n'oge á rè yọ ní yà á mà ní yà á wọ̀n yẹn wà wẹ́sẹ̀ ní sábà wọ wà lùwà ẹni yà nìrù náà sùn ọ̀ ẹ̀wẹ̀ owi wẹ̀rìn ìnọ̀rẹ́ dáadé gwe owi wẹ̀rìn ìnọ̀rẹ́ dáadé gwe dáadé wò àwí èdè ká kíkà bùnbùn wọ ẹ̀nà làwọ̀ ẹgbẹ́ mọ́ni rẹ́dọ̀ dáwí àṣì ààyè igwe ní abẹ́ àwọ̀ ìrìn igwe igwe ní anábìyà lè máa yà nípò gèvà ihun wà sàn ìkẹ́ni bẹ̀ká ní nanú ìwé ikú ìsàsígbè ihun wà sàn wọ òbí bẹ̀ká ní ìwọ ẹ̀ ní àyè tí gbọ́n ìbẹ̀ká ní wà gẹ́gẹ́ na iko como bonya iwo da na ebo be yo boyo na nyedo ala wo wa kilbe kana itibe ibi epo na do yon ibeka wala wa yo boyo oredo edo ga dole yi na do meke na ma na do meke na tomo na saba na fi agboma ya o ise o ba e wa ino redo ko ito ipebe kete ere ga ma o ga ma o yo pe won duki o ba ilo boy fo iṣẹ́ ọba àtọ́ ọ̀pẹ iṣẹ́ wàhíáwẹ́sọ ọ̀wẹ̀ babado wàwíyédo ọ̀wẹ̀ tẹ́ńdò ẹ̀dọ̀ àmà ò bàbá bàá.